gbogbo àwọn lábala tá a gbé ètò wa kalẹ̀ gbogbo sex and moral la máa ń sọ lórí péjì wa, and we do it in Yorùbá. A máa ń sọ̀rọ̀ nípa ìmọ̀ òkú àtòbò ṣòye wa bẹ́yẹn, ọ̀nà tá a dẹ̀ ń gbà sọ láti lè educate àwọn èèyàn. À ń sọ̀rọ̀ nípa à ń ṣe sex education fáwọn ọmọdé, à ń ṣe fáwọn àgbà, then à ń sọ̀rọ̀ nípa àwọn spiritual implication, àwọn physical implication, àwọn medical implication, àwọn scientific and biological benefit yẹ. A dẹ̀ sọ àwọn tán lẹ́tọ̀ọ́ sí pé àwọn tí wọ́n ti gbéra wọn sílé, tí wọ́n ti níyàwó, tí wọ́n ti lọ́kọ ní ẹlẹ́tọ̀ọ́ sí. A máa ń sọ̀rọ̀ celibacy fún àwọn single. A lè torí pé baálé ilé fọ́ lójú ká mọ̀ pẹ́ lẹ́fọ̀ọ́. A nítorí pé bóyá torí pé èèyàn kan ò lọ́kọ káwá ní káwọn tán lọ́kọ mọ́ dóko. A sì lè nítorí pé àwọn tí wọ́n ti níyàwó, tí wọ́n lọ́kọ, kí wọ́n fẹ́ dóra wọn, káwọn tí wọ́n fẹ́ dúró kó wọ́n dúró fún Ọlọ́mọ. Kò sí lifestyle téèyàn yàn láàyò tí ò sí àlùbárí. Ẹ ń bá lòun ò fẹ́ níyàwó, ò fẹ́ lọ́kọ, kò sí wàhálà, kò sẹ́ni tán fipá mú. Ẹ ń bá lòun ò fẹ́ dóko, kò sẹ́ni tán fipá mú dóko. Ẹ ń bá sì lòun níyàwó, òun lọ́kọ, kí wọ́n dóra wọn ní òrèkóòrè. Gbogbo àwọn àǹfààní tí ń bẹ nínú àwọn ìbálòpọ̀, gbogbo àwọn hormones, àwọn oxytocin, àwọn dopamine, àwọn endorphin, ẹ rí pé àwọn pheromone, àwọn hormones tó máa ń induce appeal, gbogbo ẹ̀ là ń dá wa ra wa lẹ́kọ̀ọ́ lórí péjì wa. In fact, kò sí ọmọ kékeré gan tó wà lórí péjì wa, látòrí ọmọdé dórí àgbàlagbà, tí ó mọ̀ nípa sex education. Nígbà tá a ṣe tàwọn ọmọdé, a jẹ́ kó yé wọn pé a pín ẹ̀yà ara sí méjì, which is private part and public part. A dẹ̀ jẹ́ kó yé wọn pé tá a bá fẹ́ kọ́ àwọn ọmọ wa ní ẹ̀kọ́ ìmọ̀ nípa ìbálòpọ̀ yìí, which is sex education, a gbúdọ̀ pé correct orúkọ àwọn ẹ̀yà ara yìí fún wọn. A gbúdọ̀ mọ̀ pé okó ní kòkòrò. Wọ́n ní yes, our highest view be that. A gbúdọ̀ pé ní kòkòrò, a gbúdọ̀ pé correct name ẹ̀. A dẹ̀ gbúdọ̀ sọ fún wọn wípé private part, kí lè tó fi jẹ́ private? It is private because it belongs to me alone. Nobody must see it, nobody must touch it, and nobody must play with it. Then a tún sọ fún wọn wípé kí ni àwọn private part for boys. Ẹ rí wípé they will start mentioning it. The private part for boys, the private part for girls. Then a tún sọ pé we have two types of touch. How many touch do we have? We have two types of touch. Ẹ rí pé àwọn ọmọ yẹn máa dá yín lóhùn. Àwọn ọmọ kéékèèké tán wà in their bóyá bíi 6, 7, 8, 9, 10 years. What are the private parts for girls? Wọ́n á mention. Why is it private? It is private because it belongs to me. Nobody must see it, nobody must play with it, nobody must touch it. Then what are the Mama Aluta Eshe, thank you for the ask me. What are the two types of touch? They will raise up their hand, they will say good touch and bad touch. Then what are the good touch? Any touch in any of my private part is a bad touch, and I must resist it. A good touch, a bad touch is any touch in any of my private parts. Resist. I have to run away from the person. Then anybody who touches or wants to see your private part, what is that person doing? The person is trying to abuse you, and you have to report. You have to run away from that person and report to your mommy or your guardian when you get home. Then when you see a stranger, you must not discuss or stay and spend. I cannot vouch for. A stranger is not somebody that I have not seen before. Anybody tó bá lè vouch fún stranger ni. Torí nígbà tá a ṣe sex education fún ọmọ wẹ́wẹ́ ń gbà yẹn, that was what we said. Any gbọ́dọ̀ fi àwọn ọmọ wa sí abẹ́ ìtọ́jú ẹni tá a lè guarantee ẹ̀, tá a lè fọwọ́ ẹ̀ sọ. Gbogbo the two division of the whole body part, and you will ask them to mention it. You ask them to touch that part by themselves. Now, fún ti obìnrin, gbogbo aláti mọ̀.
fún ti obìnrin gbogbo aláti mọ̀, we mentioned it for them, a pè lóyìnbó a tún pè ní Yorùbá fún wọn, bóyá wọ́n ní ó lọ bọ́ṣọ àbófẹ́ ṣe ìyá àbófẹ́, because as you are protecting your own body, túmọ̀ body bí àtàwọn lára àwọn ẹ̀yà ara wọn, conscious of the fact that this part of their body is like, it was not paining you when she was doing it. If that the child will start enjoying the scratch as much as the person is scratching the head, hey, this your hair is fine. The girl child has to resist that touch. It is still a bad touch. I don't try to list àwọn point in house àbí kí n try láti tún ṣe research on sísè. Ẹni tó bá try láti list àwọn point in house àbí kí n try láti tún ṣe research on sísè. Ẹni tó bá sọ fún ẹ pé kó bọ́ don't respond to anybody's question. Then parents should also don't respond to anybody's question. Then parents should also the other must know where the child. There was a time that somebody was telling me, understand when you have a girl child and the girl child sits, sitting posture, tó ṣe gbọ́dọ̀ fi jókòó part and his or a private part of the body. So and once ẹ ti mọ̀ pé ọmọ kékeré ntọ́mọdé bá ti kọ́ ní kékeré ìmọ̀ sọ̀rọ̀ mú kúrò nínú ọpọlọ ntọ́mọdé bá ti kọ́ ní kékeré ìmọ̀ sọ̀rọ̀ mú kúrò nínú ọpọlọ ọmọ. Sincerely, yóò ti grow, ó máa grow with that knowledge ni. So these are the things tá à ń ṣe, so à ń ṣe fún ọmọdé, then we do for adult. Ẹ má wá rí pé mò ń ṣàlàyé nípa àwọn ètò wa lọ́lọ́kun òjọ̀kan. We do for adult too. Education for it. Adé ẹ̀kọ́ use education for them fáwọn tó ti lẹ́tọ̀ọ́ síra wọn. Sáàrí ìrìn sọ, á jókòó á kà á rí pé nígbà tí medical doctor àwọn ọkọ àti àwọn tó máa bára wọn jà àwọn àìríra wọn dó dáadáa ni, because nígbà tẹ bá ní good reasonable coitus together, you will bond. ìlàsẹ̀ sọ fún wa pé àwa tí a bá tí ní ọkọ àbí ní ìyàwó a gbọ́dọ̀ bára wa ṣe àṣepọ̀ yẹn nítorí pé bond ni máa ń fà, and that is the reason why many cases of adultery can be traced to ex. tó yẹ pé you guys had relationship but there was no intercourse. Bí ìrìn àjò yín ọ̀bà bọ́ sí mọ́ kálukú ọmọ ìlọ́lá láàfíà kò ní sí yọnu bẹ́ẹ̀ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì wọ́n tiẹ̀ ti ṣe oríṣiríṣi àwọn míì tiẹ̀ tún ti bímọ fúnra wọn lẹ́ṣẹ̀rí tán mi ọmọ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ ìgbà míì kì í sojú kòkòrò tán lọ́mọ yọ kẹ́lẹ́kẹ́lẹ́ dó àwọn bébí papa wọn yẹn nítorí bonding tó ti create wọn. Once oxytocin has been created, it is a bonding hormone. So tó bá lọ́kọ tó dóra yín dáadáa ni ẹ lọ máa ní good reasonable intercourse. You will see that all these things tí Ọlọ́run create ni, and under the law of creation òfin ìṣẹ̀dá bọ́lọ́run ṣe dá ayé bọ́lọ́run ṣe ní káyé wà nìyẹn àti àtètèkọ́ṣe lọ́lọ́run ti ní kọ́kùnrin àti obìnrin ṣe pọ̀. Oxytocin àwọn tó máa dóra wọn dáadáa ni lè ráàrin wọn bí wọn bá jà gan lè mọ̀ ìjà adìẹ nìjà wọn because they have really bond ṣé yà bẹ́ẹ̀ yẹn. Then prolactin ta ló fún mi roses ẹnìkan ló fún mi káàpù yìí o madam ẹ̀ṣọ́là wà àbí obìnrin ni ẹ ṣé mo dúpẹ́. Dream pulse web ẹ ṣé gbogbo agbó táwọn fún mi gift mo rí oxytocin yìí máa ń bond ni gbogbo àwọn hormones yẹn they are collectively called feel good and happiness hormone. Feel good ẹ ṣé sir, thank you for the first burst. Feel good and happiness hormone, that is the collective name for all of them. It's not like tẹ́ bá sọ pé these are the adenirons, àwọn adenirons, àwọn family adeniran. Now let's say they are royalty. Tẹ́ bá sọ pé royalty ni wọ́n ó mì pé ìdílé ọba náà ti wá. So gbogbo àwọn hormones yẹn gbogbo wọn combine together, they are called feel good and happiness hormone. bó ṣe wá jẹ́ feel good hormone yẹn yàtọ̀ fún pọ́n jẹ́ feel good and happiness hormone yẹn wọ́n tún wá ní iṣẹ́ tí kálukú wọn ń ṣe. And you know that enzymes and hormones are specific in their reaction. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn enzymes, àwọn digestive enzymes, àwọn enzymes tí máa ń work lórí oúnjẹ tí wọ́n mú kó oúnjẹ ó digest, ó yàtọ̀ sí àwọn enzymes tó induce oorun téèyàn fi ń sùn.
they are specific in their reaction, meaning that èyí tó ń work on carbohydrate kò ní lọ work on protein. Bẹ́ẹ̀ náà lórí fún àwọn coitus hormones yẹn, oxytocin òun ló ó wà specific in reaction, and all these hormones, they are secreted from the hypothalamus part of the brain. Oxytocin especially, brain, the mind of a human being. Now I don't want to mix it. Oxytocin ni mò ń ṣàlàyé lọ́wọ́, ó máa ń bond ni. Then endorphin, àwọn endorphin yẹn àwọn ó máa ń control, ó máa ń bring about relaxation, ó máa ń jẹ́ kí ara relax. That is the reason why, if apart from the theory tanka, the practical aspect for those who are really involved and they understand what we are saying, they will know that endorphin ó jẹ́ hormones tó jẹ́ pé ó máa ń arrange ọpọlọ, ó máa help memory. All these things they are psycho related, they help the mental health. Show you what oxytocin, endorphin, then dopamine, it brings happiness and joy. Show you what prolactin, relaxation ló wà fún, from the word lactation, when you say lactation, relax tó máa ń mú kára relax. Ibẹ̀ ni lactation pé à ń fọmọ lọ́yàn, ibẹ̀ náà ti form word yẹn, prolactin, ara mi gbẹ́nà, ara mi fà, inú mi ò gbogbo yẹn ò ní sí bẹ́ẹ̀ mọ́. Tí wọ́n tún wá sọ fún wa wípé ìtumọ̀ cure dysmenorrhea yẹn ò ní painful menstruation. Àwọn tó máa ń ní painful menstruation, time out of intercourse, ó máa ń lead to contraction of the uterus. Ó máa ń jẹ́ kí uterus contrast. Tí uterus bá contract bẹ́ẹ̀ yẹn, ó máa lead to easy flow of blood. Ó máa jẹ́ kí ẹ̀jẹ̀ kó flow out títí tó fi ní. Though mo tún láwọn ọ̀rẹ́ mi míì gan tí wọ́n máa rí, tí wọ́n ti máa rí, tí wọ́n sì tún máa ń láwọn ní menstrual pain díẹ̀díẹ̀ pé kò kàn tó ti tẹ́lẹ̀ ni. So wọ́n fi ń pò bí akíní kan láti ní wádé kí yá lọ painful menstruation lọ́lọ́mọ wá sí ìsìn náà ìsìn bẹ́ẹ̀ o, because of prolactin, which is relaxation hormone that relaxes the body and lowers blood pressure. Anti-aging ni because of potassium. Ṣé mọ̀ wípé we are talking of intercourse gangan generally nsìn, àti sọ̀rọ̀ nípa the fluid itself gangan fúnra ẹ̀, àti ẹ̀ tí sọ yẹn rárá. Now these are the things tí ó jẹ́ àǹfààní tó wà níbẹ̀. Mo sọ fún wa pé nígbà téèyàn ò bá mọ̀, thanks for the help, so nígbà téèyàn ò bá mọ̀ ní àwọn value apple tá a bá jẹ apple, kí láǹfààní tá a rí níbẹ̀. Òun náà la fi ń sọ fún wa pé tẹ bá ti níyàwó tẹ lọ́kọ, ẹ mọ́ dóra yín déédéé, gbogbo ohun tí ọ̀bà ní jẹ́ mọ́ dóra yín, gbogbo ohun tí wọ́n bá ń bá yín gbé, bóyá cousin yín, uncle, nephew, sister, kálukú ọmọ rẹ̀ lé òbí rẹ̀. Torí nígbà míì táwọn young couple bá ní àwọn tó ń bá wọn gbé, ìmọ̀ fa wọn ò ní free intruder, àwọn pípọ̀ wọn mọ̀ intrude, wọn ní lè ní ìbálòpọ̀ wọn ní any location òdìnú ilé that they want to do. So gbogbo àwọn àǹfààní yẹn la máa ń sọ ká tó wá sọ̀rọ̀ nípa the fluid tí lórí òfin mọ̀ sùn káàkiri tó mọ̀ sleep around. Ẹ rí i pé àwọn ọkùnrin tí wọn ò bá rí òbòdò wọn máa kanra ni. Rí pé ìyàwó ti dé at the time tí ó bá ti ń ṣe nípa intercourse, there is no retirement age. Coitus, there is no retirement age. Kò tí sí any researchable evidence tó sọ fún wa pé at this particular age kéèyàn stop okó dídó. No, tí téèyàn ò fi darúgbó tọ́lọ́run bá fún ẹ ní good health. Ṣé YouTube lẹ́ni ẹ wà okay? There is no retirement age. Doctor yẹn wọ́n ní oldest patient àwọn tó dàgbà jù was 92 years ní oldest patient àwọn. Ó dẹ̀ ní ọmọ ọdún 4 tó ti wà DNA proving.
pé ọmọ ẹ̀ ni. Wọ́n ní I'm from India, not understanding your language, my stomach problems is there. This is a dialect page. Dialect page ni page wa kí n sóyìnbó ẹ̀kọ̀ọ̀kan la máa ń sóyìnbó. So those are the things we do. We also talk about the health benefits, the spiritual implication, the cultural implication, especially if you do it outside God's will and all of that. Then we also talk about the nature of the both genders. Only lots of people that don't want to have children anymore. They have women. Albumen white egg white yẹn ló ń jẹ́ albumen, the yolk that everybody knows. Nínú diet wa, the benefits tá máa rí lára white yẹn nìkan ló máa wà nínú blood. Bẹ́ẹ̀ ni tó jẹ both the yolk and the white, if you check the person's blood, it's going to contain the nutritional content of both the white and the yolk. Bẹ́ẹ̀ náà lórí nígbà tó bá dóko tán ọ̀dàtọ̀ sí ẹ lára. Benefit ipò odóko nìkan ló máa rí. The benefit of the àtọ̀ will not come to you automatically because the àtọ̀ was spilled out. But if you combine the two packages together, it's a plus for you. It all depends on your intention. So mo wá sọ fún wa pé yàtọ̀ fún yẹn ṣe mọ̀ mo máa sọ pé mo máa sọ̀rọ̀ sex and moral ni mò ń sọ pé mi ò ń tọ́ ọ̀rọ̀ nípa union àbí marriage because marriage is too ambiguous, it's too sensitive for, in fact kò sí singular talk kan tó lè address gbogbo issue as touching that. Bẹ́ẹ̀ kò sí bá ṣe porí ajá tá à ní porí kòkò tá a fi sè. Tá a bá sọ pé sex is only for the married, ó mì pé àwọn nǹkan míì wà ìgbà míì lè wà tó ṣe wípé ọ̀rọ̀ ó fẹ́ àbí béèrè yóò fẹ́ associate mọ́ àwọn tó jẹ́ pé wọ́n ti gbéra wọn sílé. So that's why in one way or the other àwọn ọ̀rọ̀ wa àwọn recorded videos tá a mọ̀ ṣe ń gbà mí ó lè address issue èèyàn méjì especially ọkùnrin àti obìnrin. So gbogbo àwa tá a fẹ́ swallow mi pé à ń sẹ̀rẹ̀ marriage I no dey talk marriage na sex I dey talk. Ẹ mọ̀ sọ̀rọ̀ marriage yín lọ. So leave me with sex and moral that I do. But once in a while tọ́rọ̀ bá involve èèyàn méjì we cannot ignore. Ṣorí wa bẹ́yẹn if God has given us grace to say one or two things about it, but there is no singular talk tó lè address gbogbo issue àgbáyé. Kò sí kódà kéèyàn ṣe 5 hours sermon gbogbo sermon wákàtí 5 yẹn ó lè má sọ reality mi. It might not touch my reality or the reality of somebody. That's why what I do is that I don't condemn any speaker. Because if he's not speaking my reality, he could be speaking the reality of another person. That's why there's a woman on this cyberspace now. In fact, she's the most dragged person. Tó bá gbé pọ́n drag èèyàn sórí scale. Ìyá ẹ̀ náà drag you. Fine. What she's saying might not go. So that's why we do our things like that. Kò sí singular talk tó lè address gbogbo issue tí ó sì touch gbogbo aspect. Èèyàn kàn lè gbìyànjú tèèyàn ni. So any issue tó bá ti yàtọ̀ sí pé sex and moral or anything tó bá ti go beyond the jurisdiction of our scientific knowledge and scriptural knowledge. Now, sex and moral. Then okay, we read our Yorùbá aláwọn gbà yẹn èyìnbó làwa náà fi kún ọmọ gbà yẹn èyìnbó làwa náà fi kún ọmọ fáàtà àti iṣẹ́ tíṣà bẹ́ẹ̀ ọlá wípé à ń ṣe ìsídà kò jẹ́ pé bóyá ó ní endometriosis which is àbí excessive flesh tó bá grow out of the body tó ń mú kí kí tó ní anemia yẹn ó mì pé nígbà tí àwọn internal organ bá ti wà displaced tàbẹ́ni tó bá wà absent minded. So those are the things we do. And tá a bá ṣàlàyé rẹ̀ ní Yorùbá yóò jẹ́ kó yé àwọn ènìyàn dáadáa. Ni mo sọ fún wa wípé Yorùbá tó fọ́ọ̀mù foundation àwọn àlàyé tá à ń ṣe a gbọ́dọ̀ kó yẹn kéré. Lára àwọn orílẹ̀-èdè tó ṣoríire jù lágbàáyé èdè wọn ni wọ́n fi ń kọ́ra wọn. Torí ẹ̀ ló fi jẹ́ wípé èdè Yorùbá a fi ọwọ́ yẹpẹrẹ mú. So ọjọ́ Sunday òun la yà sọ́tọ̀. Tó yé wa bẹ́yẹn ọjọ́ Sunday òun la yà sọ́tọ̀ láti mọ
ka àwọn ìwé Yorùbá yìí a dẹ̀ rí pé láti ìgbà tá a ti ń kọ àwọn ìwé Yorùbá yẹn à ń rí àwọn oríṣiríṣi àwọn àṣà àwọn àṣàyàn ọ̀rọ̀ àwọn èdè Yorùbá tí ń kọ́ wa lọ́gbọ́n tí ń kọ́ wa ní ìmọ̀ tí ń kọ́ wa ní àwọn ewì àwọn àṣà àwọn ìṣesí Yorùbá ìlànà ṣe Sunday tá a bá ti ṣọ́ọ̀ṣì dé a ṣe yóò ti mọ bọ́ sọ́wọ́ ọ̀sán àwọn èèyàn wa tán wà ní US náà tán wà ní diaspora and all other countries wọ́n ti máa jí wọ́n ti máa that's what we do on Sunday ni mo ń sọ pé I was talking to somebody day before yesterday wọ́n láwọn ò mọ̀ pa máa ń kàwé Yorùbá a ti ka ìrèké oníbùdó bí story book yẹn ṣe tóbi tó a ti kà tán yányán lórí péjì wa a ti ka ògbójú ọdẹ nínú gbórùn mọ́lẹ̀ àdìtú Elédùmarè là ń kà lọ́wọ́ D.O. Fágúnwà ló kọ àwọn ìwé yẹn bàbá D.O. Fágúnwà dẹ́ bàbá JF Ọdúnjọ àwọn náà kọ àwọn ìwé aláwìyé tá à ń kà tá a bá ka irú inú ẹrú ó bàjẹ́ ìgbín aláṣejù bàbá àṣetẹ́ èébú àlọ́ ń taun tàbọ̀ ń ta náà gbogbo àwọn nǹkan yẹn àwọn àṣà èdè Yorùbá tó ń kọ́ wa ní ọgbọ́n ni a rí wípé Yorùbá ó jẹ́ ìkan nínú àwọn èdè àti àṣà tó gbọ́n in fact tribe Yorùbá àwa la ní the best culture the best of the best so a gbọ́dọ̀ fẹ́ yọ fọwọ́ yẹpẹrẹ mú èdè Yorùbá TikTok ẹjọ ẹ bá mi power tap mi fẹ́ kíkiní yẹn gbé wá wálẹ̀ wọ́n ní I pray God continue to spare your life for us and continue to strengthen your wisdom amen bàbá Ajíbọ́gà ní yóò rí ọmọ ìjẹ fún shout out so those are the things tá a ṣe lórí page wa mo ti wá sọ mo ní màá try láti ṣe pre-recorded video kí n wó tiẹ̀ jẹ́ few minutes video kí n fi explain gbogbo àwọn ètò wa lọ́lọ́kun òjọ̀kan so ẹ dẹ̀ mọ̀ pé mo sọ fún wa wípé Bible study is just once in a week Yorùbá reading once in a week Friday chat tá à ń ṣe once in a week ni ṣe wá rí all other days of the week we can drop our content in fact nígbà míì tí live stream bá important tó compulsory we can on camera and do live stream despite pé kò kí n ṣọjọ́ Friday but tàwọn eléyìí ó wà fixed ni except tó bá jẹ́ pé àwọn condition kan wà tá a lè lóore ọ̀fẹ́ àti ṣe irú last week Friday tí mo ní mo travel wọ́n ní I really love your program ẹ ṣeun bàbá àfà digital media ẹ ṣe gan ẹ jọ̀ọ́ ẹ má jà gbàgbé iléeṣẹ́ Landness Home and Property gbogbo àwọn olóríire tá a fẹ́ ra ilẹ̀ ní Èkó a nílẹ̀ lẹ́kọ̀ọ́ a ní nìbàdàn a ní ní Ogun State ẹ jọ̀ọ́ ẹ já kàn sí iléeṣẹ́ Landness Home and Property 090 66 98 98 77 ní nọ́mbà iléeṣẹ́ Landness Home and Property 090 66 98 98 77 iléeṣẹ́ Landness Home and Property ibẹ̀ ni àyọjú sí now ìyẹn number 1 ìbéèrè kan tí mo fẹ́ answer níbí nígbà téèyàn kan sọ pé kí ló dé tí mo fi sọ pé monogamy gbà mí ìmọ̀ ń limit knowledge wa nípa nǹkan tó kùnrin lè ṣe ipe ṣé kò wá dáa ni you see I'm not encouraging anybody and I'm not discouraging anybody if you have chosen a particular lifestyle the only thing is that pray that God should help you anybody can decide not to marry are you understanding me àtọkùnrin àtobìnrin èèyàn lè lóun ò fẹ́ fẹ́ ìyàwó àbò òun fẹ́ fọ́kọ if you have the grace ẹni ó bá sì fẹ́ yàwó ó lè decide pé òun tún fẹ́ yàwó sí ẹni ó bá lọ́kọ ó lè decide pé òun ò lọ́kọ mọ́ òun fẹ́ kó mbẹ́ ń tó bá rọ kálukú lọ́rùn ni but kò sí lifestyle téèyàn choose láyé tí ò ní pros and cons as much as I talk sex and moral I talk celibacy in fact there was somebody tó jẹ́ pé torí celibacy show mi náà ṣe dọ̀rẹ́ mi dèní because of the show that I did on celibacy because the person is actually a celibate. When how can I download your video on Facebook? Please put me to app one now. Ẹ lè lo social friendly app. Then ẹ dẹ̀ lè lo FB downloader. Ẹ lọ sí Chrome kẹ́tẹ̀ FB downloader, Facebook downloader. Tẹ́ bá ti tẹ̀, then a ní kẹ́ copy link video tẹ́ fẹ́ download. Ẹ copy ẹ̀ sí. Ẹ dẹ̀ click on download. Ẹ download sórí device yín. So mo sọ fún wa pé any life téèyàn bá fẹ́ decide láti live there is no problem as long as tó bá ti ń gbégbé ayé tó fògo fọ́lọ́run lábẹ́ lifestyle yẹn mo ní celibacy show tí mo ṣe ń lè mi àtẹni fi dọ̀rẹ́ the person watch the show and have to send me a DM and we became friends
So that woman so much love that show because all other sex and moral talks táwọn ti máa ń gbọ́ lórí cyberspace, my own is actually different. Maybe because the issue of celibacy tí mo fi mọ̀ yẹn ó fi hàn wípé mo give room to the place of grace. Oore ọ̀fẹ́ wà kì í ṣe gbogbo èèyàn tó single nínú ẹ̀ òdùn. There are people tọ́lọ́run fún ní grace, extra grace. So àdẹ̀lẹ̀ sọ pé bóyá nítorí wípé àwọn èèyàn níyàwó wọn lọ́kọ káwọn tán fẹ́ celebrate kó mọ́ celebrate, choice kálukú ni. Either you chose to be a monogamist or you chose to be a polygamist. Mo kàn sọ fún wa ní pé monogamy ìmọ̀ limit knowledge wa nípa nǹkan tọkùnrin lè ṣe. Imagine ẹjẹ́ assume pé o ní ọkùnrin, ìwọ nìkan lọkùnrin yẹn ní nínú life ẹ̀, ìwọ nìkan ló ń fọ̀rọ̀ lọ, ìwọ nìkan ló ń bá sùn. Ọjọ́ tó bá fẹ́ bẹ́ẹ̀ sùn tó bá ní òsáyè ó ti mọ̀ pé kò sí ìbásùn fún òun jọ yẹn nìyẹn, because ìwọ nìkan ló wà nínú life ẹ̀. But in a situation where you continue to do that, you have confined that man to the four walls of ibi tó permission tó fún yẹn nìkan. So mo wá sọ fún wa wípé Ọlọ́run ò ní jẹ́ ká mọ capacity yẹn of a man. Nǹkan tọkùnrin lè ṣe Ọlọ́run ò ní jẹ́ ká mọ̀, because when you have known it, it means that that person has taken a step ahead of you. Ìyẹn ò fún ẹ ní right láti rí fín, ìyẹn ò fún ẹ ní right láti wá feel pé o fẹ́ equal pẹ̀lú rẹ̀. Nǹkan tí máa affect ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nìyẹn. It is a privilege, oore ọ̀fẹ́ ni. Nígbà míì gan wà tó ṣe wípé nígbà míì tí èèyàn bá ti overyọ̀, tẹ́ ayọ̀ yẹn bá ti pọ̀, téèyàn bá ti yọ ayọ̀ pọ̀rọ̀ yẹn, kì í fẹ́ ṣe control, kì í fẹ́ ṣe correct mọ́. Mi sọ wípé bóyá is something that is yẹ́ rí pé kì í sábà encourage many women gan fún àwọn ọkùnrin, especially we Christians, we don't encourage it. So nǹkan tí mò ń sọ nìyẹn. If you want to be there and you want to be peaceful, má torí wípé bóyá you have the privilege of pé wọ́n nìkan kọ́ wá rò wípé o fẹ́ either rí fín àbò fẹ́ mọ̀ ṣe nǹkan tó jẹ́ pé after all èmi nìkan náà ni. You see, the problem we have is that a máa ń believe pé àti dé ọ̀run ẹnìkan ibẹ̀ lọ́wọ́ wà tàbá wù sí. Ṣàrò pé Ọlọ́run ò ní gbọ́n kọjá level àwa ẹ̀dá. God is so wise beyond anybody to the extent that àti dọ́run èèyàn iṣẹ́ àṣeparí tí Jésù ti ṣe ni. Kì í ṣe wípé tí ìbá kúkú ṣe nǹkan tó fẹ́ kò wọ́n bí dáa kọ́ lọ bò mí nígbà tí ò fẹ́ lọ́run àpáàdì, kò sọ́run àpáàdì kankan tẹ́nibọ̀dì ó lọ àbí tí ò bá sanwó orí ẹni tó lọ bá yẹn, tí ò bá dá orí ẹni yẹn tí ò fẹ́ correct way nìkan ní Ọlọ́run àpáàdì, tàbí tí ó jẹ́wọ́ Jésù lólúwa tolùgbàlà. Ẹni ó ti jẹ́wọ́ Jésù lólúwa tolùgbàlà lè sọ pé bí àtòrò fẹ́ yàwó àbí tòrò ti fọ́kọ kan rí wá fọ́kọ míì wá ní yóò rọrùn àpáàdì. Kò sọ́run àpáàdì kankan tẹ́ni tó ti jẹ́wọ́ Jésù lólúwa tolùgbàlà ó lọ, kò lè rọrùn àpáàdì kan. Ọlọ́run gbọ́n ju gbogbo level pé tí ìbá kúkú ti ṣe kò ní lọ bò mí. In tí máa ń kó bọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin nìyẹn. Wọ́n máa ń confine ọkùnrin, wọ́n á reduce ọkùnrin. Lọ́kùnrin alálùbáríkà ni ọkùnrin tó wà responsible ni o, kì í ṣe tó mu sẹ́pẹ̀ tó jí láàárọ̀ tí ò rí ibi iṣẹ́ tí ó lọ, tí ó jókòó kalẹ̀, tí ọmọ jẹun, tí ọmọ bí owó ti ń wá. A responsible person that knows what he's doing. Mo sọ fún wa wípé tá a bá jẹ́ kan lọ́wọ́ rẹ̀, ẹ mọ̀ jẹ́ àtòrí ẹ̀ rí fín àbí ká torí ẹ̀ wá fẹ́ take freedom wípé ntí bá ti kìkìdá ntí bá gbà náà ni ó ṣe. Nígbà míì bẹ́ẹ̀ yẹn táwọn obìnrin bá ṣe bẹ́ẹ̀ yẹn, for them to be able to revert back to the normal, kì í fẹ́ rí bẹ́ẹ̀ mọ́, kì í fẹ́ dàbí mọ́. Mo sọ fún wa pé monogamy ìmọ̀ limit knowledge wa nípa nǹkan tí ọkùnrin lè ṣe àti nǹkan tí ò lè ṣe, because àwa máa ń feel pé he can only do whatever he wants to do within the confinement of the permission tá a bá fún, until he now do what he's capable of doing. Mo dẹ̀ sọ mo ní nǹkan tókùnrin lè ṣe obìnrin ò lè ṣe. Láyé àtijọ́ tí wọ́n mọ̀ tàn wá jẹ ni wọ́n mọ̀ sọ pé what a man can do a woman can do it better. Wàláhì irọ́ ni. Many of the things the man can do, a woman cannot do it. Even kó bá dọ́kùnrin tí wàá rí ọ̀dà gan, yóò tiẹ̀ kọ́kọ́ rí èèyàn kan kọ́kọ́ rí ti ẹ̀rọ náà. Ńgbà tẹ́ni náà bá wá rí ti ẹ̀rọ tó bá wá hùwà burúkú sí ni ó tó wá rí pé ọmọkùnrin gan ni wàá rí ọ̀dà, òun gan ni ọ̀dà. But if he's a man that is very very good, that ìwọ ni o mọ iye tó kàn take advantage of the father torí pé wọ́n nìkan ló wà lọ́wọ́ ẹ̀ ló ṣe lọ́ọ́ yáyọ̀ pọ̀rọ̀. Even if you are still going to have access to him, you might not have 100% access like before again, because ẹlẹ́tì wá padà pé méjì. Tó bá dẹ̀ ló ṣe obínú wéwéwéwé obínú lọ, èèyàn mẹ́ta ló fẹ́
bóyá o ti bímọ méjì ọ̀run mẹ́ta, the way bí o ṣe lè sáré go on or move on with your life with kids, o ò lè compare it with bọ́kùnrin ṣe lè sáré move on with his life. Are you understanding me? Ni mo sọ fún wa wípé nítorí pé bóyá o jẹ́ kan lọ́wọ́ ẹ̀ kó wá rí fín, àbí kó o máa gbáwájú gbẹ̀yìn, tàbí kó o máa fún ní ọ̀wọ̀, tàbí kó o máa deprive deny nǹkan tí ò yẹ kó o deny, at the end of the day na you go blame yourself later. Nǹkan tí mò ń sọ nìyẹn pé bẹ́ẹ̀ àwọn tó wà nínú polygyny, àwọn tó wà nínú polygyny, àwọn ni ò lè rí ayọ̀ pọ̀rọ̀ yọ̀, wọn ò lè rí yọ̀ because if you didn't do, another person will do. That is just it. Mo sọ pé tí o bá ti sí competition, má lọ invite competition wá fúnra rẹ. Don't invite competition for yourself. Just do whatever you are able to do within the confinement of grace tí Ọlọ́run bá fún wa, and God will help us. Now mo sọ fún wa, mo sọ pé most of àwọn tí wọ́n máa ń jìyà tán máa ń ní issue pẹ̀lú àwọn obìnrin yìí, they are men that àwọn ọkùnrin tó yẹ pé wọ́n máa ń dáa, tí wọ́n àwọn máa ń dáa, tó dẹ̀ pé bóyá by virtue of iṣẹ́ tó ń ṣe, they might not have the capacity or iṣẹ́ yẹn lè ti cut wings wọn pé wọn ò ní lè bọ́ síta. Number one, bóyá pastor tàbí èèyàn tó bá jẹ́ pé bóyá is a busy person tí ò kí ń ráyè fóbìnrin, owó fún ẹ káàbọ̀ sà. Gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn inú wọn fà táwọn obìnrin míì fi máa ń lo ayọ̀ pọ̀rọ̀. Most of the things tó yé wa nísìn, tó bá yé wa tẹ́lẹ̀ ni, a whole lot of people don't lose àwọn relationship wọn, don't lose home, they will not lose it. Ìsìn yìí tí òye ṣẹ̀ṣẹ̀ wá ń yé wa wípé is a privilege, it is not a right. Tá a bá jẹ́ kan lọ́wọ́ ọkùnrin, ẹ má jà torí ẹ̀ rí fín, ká mọ̀ torí ẹ̀ yọ ayọ̀ pọ̀rọ̀, ká mọ̀ torí ẹ̀ sọ pé kò sí nǹkan tí ó ṣe ẹlòmíì ò bu aṣọ so lọ́rùn báyìí ni. Please, because àmọ́ àwọn obìnrin míì tó jẹ́ wípé àwọn yẹn ò ní opportunity tó jẹ́ pé wọ́n ní, tó dẹ̀ máa wá ojú rere ẹ̀. Owó fún ẹ ṣé èmi náà ń kí yín, God bless you sir. N tá à ń sọ nìyẹn, mo ṣe ní monogamy yìí máa ń limit knowledge wa, kì í jẹ́ ká think outside the box. Ọmọ wa confine ni ọkùnrin, it makes us to reduce the capacity of a man in our hearts. Reduce the capacity ẹ̀, ní lè think outside the box, because a ti mọ̀ pé kìkìdá nǹkan tá a bá permit ẹ̀ ló lè ṣe, kìkìdá nǹkan tá a bá wí ní ó ṣe nígbà tí ò lẹ́lò míì. Ṣé wa bẹ́ẹ̀ yẹn ni mo sọ pé ẹ má jà take freedom, àbí ká feel pé bóyá we want to equate or equalize ourselves with him. Ṣé wa bẹ́ẹ̀ yẹn? So that is what I'm saying. Then another thing tí mo sọ pé mo fẹ́ address ní chat yìí ó ní pé àwọn picture wọ́n ní your camera may need some cleaning. Okay. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé I understand the fact that the app is giving me some issues that I'm just trying to mo ń bọ̀ ọ̀wẹ́ mọ́ bínú àwọn ará TikTok wọn. Àwọn pictures táwọn èèyàn fi ń chat àwọn èèyàn, picture yẹn ti wà tipẹ́ o, the picture has been for a long time. WhatsApp, mo rí fídíò kan níbi tí àwọn méjèèjì, táwọn ọkùnrin méjèèjì tí wọ́n fi picture wọn chat àwọn èèyàn yẹn, tí wọ́n grant interview with one lady. The two men, they granted interview with a lady that àwọn èèyàn náà ń fi picture àwọn. Bàbá owó fúnà, thank you for the heart and mustache. Ẹ ṣe gan kùnà ó. Ẹ ṣe. Pé àwọn èèyàn náà fi picture àwọn chat àwọn èèyàn. Please, ladies, let's be careful. Ẹ jẹ́ ká wà careful. Àwọn nǹkan tí wọ́n fi ń deceive àwọn obìnrin jù nísìnyí is marriage. Bó bá ti lóun marry ẹ báyìí, especially àwọn single mother yẹn náà sábà máa ń jẹ́ target àwọn people yìí. Especially ẹni tó jẹ́ pé wọ́n ti mọ̀ wípé ó ti bímọ kò dẹ̀ lọ́kọ. Ìmí à sọ pé òun bọ̀, especially this December time, a whole lot of people, àwọn tó wà ní diaspora, but I want to believe pé àwọn Nigerian people náà, àwọn Nigerian girls náà ti gbọ́n nísìnyí o, because a whole lot of people have been deceived severally by people like that. Àwọn míì gan wọ́n ti gbá wọn gbowó lọ́wọ́ wọn
Please, anybody that is chatting you, telling you that òun bọ̀, please let's be careful. Ṣé ẹ rí this very man, wọ́n ní story kan ní wọ́n sọ fún gbogbo èèyàn. A ní òun ní dọ́tà kan, dọ́tà òun yẹn ìgbà tí ìyá rẹ̀ fẹ́ bí ló kú, so ọ̀dọ̀ ìyá òun ni dọ́tà òun wá ń gbé, òun wá ń wéyàn tóun ò fẹ́ tí ó ṣèyá fún dọ́tà òun. Lẹ́sìn mọ̀ pọ́bìnrin náà tó bá ti gbọ́ pé nìkan ẹni tó fẹ́ tẹ́lẹ̀ ti kú, yóò wò pé kò sẹ́ni tí ó bóun ṣorogún bẹ́ẹ̀. That is why a whole lot of women fall victim. Ẹlòmíì báyìí ó lè ní ara ìyá òun ò yá, kó bóun sẹ́ndì owó sí ìyá òun títí before you know it. And all these two people tí wọ́n fi picture wọn chat àwọn èèyàn tó fi ń gbá àwọn èèyàn yìí, àwọn handsome pictures ni, àwọn handsome pictures tó ṣe wípé when you see it you will think that they are good people. Wọ́n rò pé èèyàn gidi ni wọ́n. Please let us be careful. Don't fall for scammer marriage. Don't fall victim of scammers in the name of marriage. That's why I said if you have opportunity to have a good man, please don't use ignorance to destroy it. It's not easy for the single mothers out there. Fine, this is not an avenue fún àwọn ọkùnrin láti mọ wà burúkú àbí láti mọ misbehave fún àwọn ọkùnrin láti mọ wà burúkú àbí láti mọ misbehave sí obìnrin. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. But if you have one that does not do bad thing to you, please don't use ignorance to send yourself out of the inú ilé. It's not easy for single mothers out there. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. So the people that are scamming people, telling them pé àwọn fẹ́ wọn tán gbowó lọ́wọ́ wọn yẹn, àwọn ọkùnrin méjèèjì yẹn wọ́n ti wá lọ grant interview kan pẹ̀lú lady kan yẹn kan send link fídíò yẹn sí mi telling me wípé these two people they are innocent of the people chatting, people telling them that àwọn fẹ́ wọn, all those things. Òun ni mo ní kí n sọ fún wa. Ṣé kí ni yẹn clear díẹ̀ bẹ́ẹ̀ yẹn? Okay, ó clear díẹ̀. Wọ́n ní not really. Ṣé bẹ́ẹ̀ ló wà blurry tó ni? Tí má dẹ̀ ní kí n switch device yẹn, màá fẹ́ stop kan lára àwọn Facebook nìyẹn. Maybe when I'm done with this today's show, then I'm going to take care of the camera before tomorrow's Bible study. Then wọ́n ní not really. Tó ẹ máa manage ẹ̀ náà ni, ẹ bá ń power tap. Tàbí tó bá ti di next time, màá máa lo the other device fún TikTok. Torí tí n bá fi eléyìí ṣe Facebook kò kí ń rí bẹ́ẹ̀. Yes, it's not blurry on JMK too, and it's not blurry on JMK gangan. TikTok níbi tó ti blurry yẹn, èmi náà rí pé ó blurry. Mo rí pé ó blurry bẹ́ẹ̀ mi mọ̀ pé ó blur tó yẹn. And is there a plastic screen guard on the phone? Screen guard wà ń bẹ̀. There is a screen guard. Owó fún náà. Screen guard wà ń bẹ̀. And it's a very good device, Infinix. So then this goes to, somebody is sending me request. This goes to women. Ṣé ẹ rí, èmi believe nínú ayé yìí pé kò sí level téèyàn humble tó láyé yìí. Those that will say you are proud will still say it. Therefore, as a woman, please know your standard and your level. Mo understand the fact wípé nígbà míì máa ń wà tó ṣe pé ẹlòmíì máa ń nílò nǹkan tí ó wá wò wípé when the desirable is not available, the available can become desirable. But nígbà míì we have to think twice before we take decision. Ọkùnrin tọ́lọ́run bá bless ọkùnrin tọ́lọ́run ti ní kó attain level bí tó dé, just like bá a ṣe sọ lẹ́ẹ̀kan pé tọkùnrin lè ṣe obìnrin ò lè ṣe. Ìwọ tó bá jóbìnrin, owó fún náà ẹ ṣé, thank you for the cap. Ìwọ tó bá jóbìnrin, in fact, don't tell me Ọlọ́run ti bless ẹ down level kan. You have to be patient before you go and mingle with people, especially
tó bá jẹ́ pé èèyàn tó bóyá single mother ní àbí single lady, don't just go and associate with just anybody. Nígbà míì people you mingle or associate with, they can rub you on the mood and just destroy your reputation. I'm telling you. Nígbà míì èèyàn Ọlọ́run máa ń ṣàánú èèyàn téèyàn kàn déédéé rí oore ọ̀fẹ́ tí ṣe pé bóyá nǹkan téèyàn labour fún téèyàn kàn rí oore ọ̀fẹ́ yẹn torí ọ̀fẹ́ yẹn á dẹ̀ dé tá dẹ̀ change status èèyàn immediately. At times we need to attend tutorial for us to be able to know how to maintain the level at which God has taken us to, even though it was not in our plan. Kéèsì tó ń ṣẹlẹ̀ tí ó ń jà rìnrìn lọ́wọ́ tí gbogbo èèyàn rí nísìn, mo wá wò wípé nígbà míì tá a bá mọ iyì ara wa, you just be making mistakes. Ọlọ́run gan fúnra rẹ̀ tó dá wa, ó nígbà ìmọ̀ ló ń fojú fòdà. The time of ignorance God overlooks. Nígbà míì téèyàn bá ṣe mistake sẹ́yìn téèyàn ti gbọ́n, èèyàn lè má repeat the same mistake mọ́. Ẹ wo orú obìnrin tí wọ́n drag in the mud nísìn. I want to believe for the fact wípé bàbá tó jẹ́ ọba tí ò fẹ́ mọ́, bàbá yẹn ò sí mọ́. But ẹ wo Queen Naomi, despite the fact that she said she's no more interested in staying with the king, àwa kan ò yé pè ní queen torí kò sí ni kì í tán lára ọba kó mọ̀ kù dànsákì. Nígbà tó ti mọ̀ wípé irú èèyàn bẹ́ẹ̀ yẹn bóyá o ti fẹ́rù bàbá Aláàfin rí tó wá ló fẹ́ tún give relationship a chance. All of us knows the way this person behaves, and you cannot sit down and think twice. And this thing is happening to a whole lot of people. It's happening to a whole lot of people. There was a woman on this same cyberspace, somebody of high caliber tó jẹ́ pé reputation wọn gan àwa gan tó jẹ́ pé sí pé ancestors wọn a nífẹ̀ẹ́ ìyá yẹn. Look at what the person she had children for. Look at what he did to her. Ẹ wo bó ṣe gbé private video wọn síta. All these things are what people that is happening to people, and we are all learning from. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká torí relationship. Ṣé rí àwọn ọkùnrin míì wà tó ṣe wípé a ti mọ̀ wípé single mother ni ẹ́, a mọ̀ pé ó nídìí ọkọ àwa fẹ́. Bẹ́ẹ̀ fífẹ́ tó fẹ́ yẹn ó ń bọ̀ wá compound problem ẹni. A máa rí nídìí wípé ṣe lòun ṣe ẹ́ favor nípa fífẹ́ tó ń fẹ́ yẹn. A máa dúró pé favor lòun ṣe ẹ́ nítorí òun fẹ́. A wá tún dákún sọ̀rọ̀ ayé ẹ, ìtìjú tí ò sí ń bẹ̀ tẹ́lẹ̀, a wá manufacture ìtìjú yẹn fún ẹ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká mọ̀ iyì ara wa. Ẹ jẹ́ mọ̀ iyì ara wa. Nígbà míì máa ń wà tó ṣe wípé at times it's better to just stay single and believe God to help you, and believe God that God Almighty will give you a better relationship, probably after you might have worked on yourself. Because nígbà míì mo sọ fún wa, mo ní téèyàn bá ṣe assume status kan, ibi tó lè lọ tẹ́lẹ̀ ò ní lè lọ ọbẹ̀ mọ́, ń tó lè ṣe tẹ́lẹ̀ ò ní lè ṣe mọ́. Ẹ imagine kó jẹ́ pé arábìnrin yẹn kó jẹ́ bóyá ordinary person ló fẹ́ tẹ́lẹ̀, tẹ́ni yẹn wá kú, tírú ọ̀rọ̀ yìí wá ṣẹlẹ̀, a wò pé kò tiẹ̀ ní anybody tó máa ní interest nínú ọ̀rọ̀ yẹn. But because of the fact that ẹni tó fẹ́ èèyàn ńlá kan ni, look at the way this guy disgrace her, and in fact ó jẹ́ nǹkan tó ń dùn yàn lọ́kàn pé ẹni téèyàn believe tó trust tó and please ṣé ẹ rí nígbà míì tí Ọlọ́run bá kẹ́yàn gẹ́gẹ́ bí obìnrin, kì í ṣe dandan ni kó o lọ fẹ́ èèyàn tó náà jẹ́ ìlú mọ̀ká. Mi ìmọ̀ nǹkan tí máa ń ṣe àwọn obìnrin tó ṣe wípé gbogbo wọn ṣàfẹ́fẹ́ star dandan, gbogbo wọn ṣàfẹ́fẹ́ star dandan. Nígbà míì tí wọ́n obìnrin bóyá by virtue of àwọn ìrìn àjò tó ti rìn àbí àwọn ibìkan tó ti gbà kọjá, Ọlọ́run fún ẹ lórí ọ̀fẹ́, you are a known person. Kì í ṣe dandan ni kó o fẹ́yàn tó náà wà known. Nígbà míì Ọlọ́run mọ̀ kì í ṣe pé bóyá ni á jẹ́yàn tó lòsí ẹ o, but it might not be somebody that is lousy or somebody that, it might just be a quiet person. Tọ́lọ́run kàn fi ẹ́ pamọ́ sí abẹ́ àmẹ́ni yẹn just for you to have peace. Because I'm very sure irú obìnrin yẹn bóyá nígbà tó wò pé kóun tó fún relationship ní another chance ló ṣe feel. Look at how this guy disgrace her. It's something called for.
oríṣiríṣi àwọn nǹkan, àwọn ọ̀rọ̀ òdì, àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá ló wá ń sọ nípa ọmọbìnrin yẹn tó dẹ̀ fa èmi gan tó jẹ́ pé mi kọ́, mo wá wò pé ní tèmi gan tí mò ń fíù báyìí, báwo ni ọmọbìnrin yìí ṣe máa fíù? ẹ jọ̀ọ́, kò sí ni ó ti gba ara kábíyèsí kọjá rí. Àwa kan ò ní yé pé ní olórí, àwa kan ò ní yé pé ní queen, nítorí ọlá bàbá, ọlá wọn lọ́lá àbàtà ní mọ́dò sàn, ọlá bàbá ọmọ ní mọ́mọ́ yan, ọlá ọba tó ti gba àárín wọn kọjá rí, kò ní jẹ́ káwa kan ó yé pé ní olórí. ẹ wá wò ó, nígbà tí ọlọ́run bá ràn wá lọ́wọ́, tá a bá ní oore ọ̀fẹ́ láti dé ibì kan, but the moment tó bá ti sọ pé o fẹ́ gbéra ẹ hàn síta, o fẹ́ káwọn èèyàn rí ẹ, kí ni yẹn dẹ̀ ba obìnrin jẹ́ gan, bíi kan náà fẹ́ star, ká máa níyàwó star. Ọ̀pọ̀lọpọ̀ àwọn star tẹ́ ẹ̀ rí yẹn, àwọn ìyàwó wọn ń jìyà o, sincerely. Àwọn èèyàn tó jẹ́ high caliber people tẹ́ ẹ̀ rí, tẹ́ ẹ̀ ń wò pé star ni yìí, ìyà ń jẹ lòmíì sà, ọlọ́run gbọ́. Please, this is somebody tó ṣe wípé ó ń lọ òde 1,000, ó ń lọ òde 1 million naira. Àwọn tó dẹ̀ ń farawé tẹ́ jọ ń lọ òde yìí, àwọn yẹn ní ọkọ tó máa ṣe kí, àwọn yẹn ní ọkọ tó máa bá wọn sanwó aṣọ, sanwó gèlè, sanwó bàtà. Ìwọ rẹ̀ ò ní. Please, don't roll the mud with anybody. Maybe I should, and I'm going to use this other device for TikTok. You can send request lẹ́ẹ̀kan. And upgrade your thinking. You see, ó máa yàtọ̀ sí nǹkan téèyàn ti plan, téèyàn expect. You are the one that will just, look for something to do in order for you to is bringing to you right now. Ẹ jọ̀ọ́ tí TikTok is better than this. YouTube, good afternoon o. Gbogbo wa pátápátá ni mo rí o. So, we thank God. I've reconnected on TikTok. So, mo ti padà. Mo rò pé lè clear kí tí ẹ ṣe, mo rò pé ó clear dáadáa ni. So please, you might need to add to your hustle, or you might need to learn skill. You can go back to school if you feel like. Ṣóyé wa, nígbà míì àwọn èèyàn lifestyle tó fẹ́ live kò align with their level or source of income. It doesn't align with their source of income at all. They just want to live that life by fire, by force. At the end of the day, they start falling victim of all these people. Mo kàn wá, àánú lady yẹn kàn wá ń ṣe mí wípé, how can somebody be dragging a woman like this, somebody that you have even climbed her chest, you don't even mind what you say to her, you are just saying all kinds of things. Mo wò pé rí i pé nígbà tí mo post kìíní yẹn gan, nǹkan táwọn èèyàn ń sọ gan, ṣe náà sọ pé nǹkan tójú ń wá òun lójú rí, kí lòun náà wá débẹ̀, owó ló ń wá. Ṣé ẹ rí, most of the time kì í ṣe owó lobìnrin míì ń wá tán fi ń lọ ń fall victim of àwọn tó ń fall victim. Ẹlòmíì ń crave fún acceptance. Some people are craving for acceptance, some are craving for love, some are craving for all kinds of things.
craving yẹn òun ló máa ń fà. Some people wọn ò ní this self-esteem, wọn ò ní high self-esteem to the extent that they can live their life, take care of themselves, take care of their bukata until God will help them. Tell me about a lost relationship by the next thing ni how to start another relationship. Ilẹ̀ lomi mama wá kiri. Instead of that, that's why I said, even as we talk about union, let's talk about singleness, let's talk about celibacy. Nígbà míì máa ń wà tó ṣe pé you just have to stay alone for some stipulated time of your life. Ṣé ẹ̀dẹ̀ rí àwọn ọkùnrin, especially àwọn single mother ní target wọn, wọ́n ti mọ̀ pé ó lọ́mọ. So wọ́n wá present ara wọn fún ẹ bíi pé o nídìí àwọn. At the end of the day, tó bá lọ fẹ́ wọn wàá ròyìn pé àwọn ti rí solution, o ti rẹ́ni tí ó mọ̀ help ẹ, ó máa compound the problem ẹni. At the end of the day, wàá wá rí wípé nígbà tó yìí single tí wà tọmọ ẹ wà yẹn tó léèyàn kankan tó lẹ́kọ̀ọ́ ẹni ọkùnrin kankan tó ń dẹ̀ láàmú, wàá wá rí pé ayé ẹ̀ gan better ń gbà náà. Because the man will make sure pé òun compound the problem ẹ. Ẹ wo some 2 or 1 year ago sẹ́yìn, kò sẹ́ni kankan tó mọ lady yẹn náà. Kò sẹ́ni kankan tó dá girl yẹn mọ̀, kò sẹ́ni kankan tó mọ anything nípa ẹ̀ náà. Until this guy just came and rob her in the mood. All those things are just things that is crazy. No, I was telling a friend, pé ńgbà tẹ́mi gan fúnra mi gan tí mo ń feel bad báyìí for this lady, how will the lady be feeling? Please, ìwọ tó bá ti mọ̀ wípé there is a level that God has taken you to. Nígbà míì, just like I said, kó tó di pé network yẹn cut ní wípé Ọlọ́run máa ń ṣàánú èèyàn. Nature àbí life, ó kàn máa dédé transform status èèyàn ni lójijì tó jẹ́ pé you were not trained for that position. Òòró ti tẹ́lẹ̀, imagine kọ́ náà dédé gbéyàn gánsìn, kéèyàn kan dédé dèrò bóyá ìlú kan tó ò tiẹ̀ fọkàn sí, tàbí bóyá o kàn dédé status ẹ̀ kàn dédé change. Ṣé ẹ mọ̀ ẹni tó ń contest fún governor àbí president tó ń ṣe campaign tó ń lọ tó ń bọ̀, ìrìn ẹ̀gan yóò ti mọ rìnrìn governor, yóò ti mọ rìnrìn president, yóò ti mọ sọ̀rọ̀ bí governor. Ìyẹn prepare fún tọ́lọ́run bá ṣe tó bá wọlé táwọn èèyàn bá dìbò fún tó di governor àbí president, ó ti ń plan fún tẹ́lẹ̀ because he actually contested, he campaigned, he did all kinds of things. Ó mì pé ó ti ń prepare fún position yẹn. Bẹ́ẹ̀ àwọn position míì wà, àwọn status míì wà tọ́lọ́run á kàn dédé gbéyàn dé. Imagine ẹni tí ò imagine pé òun ti ẹ̀ lé dẹ́nu ọ̀nà ààfin tọ́lọ́run kàn bá ṣe tó dẹ̀ fọ́ba. Ẹ wo orú Esther nínú Bíbélì. Esther did not even plan pé òun á jẹ́ queen náà. Orí ọ̀fẹ́ kàn dédé ṣàánú rẹ̀ and she became queen. Ìmọ̀ ṣẹlẹ̀ náà láyé òde òní. Tọ́lọ́run á kàn dédé transform èèyàn within a tinkle of an eye, táyé èèyàn ó dẹ̀ change. Because of that, tọ́lọ́run bá ti ṣàánú èèyàn bẹ́ẹ̀ yẹn, at times you need to attend tutorial and learn the qualities and ethics of that particular position. Tọ́lọ́run ṣe wá sí òun ló dífá fúnrù yẹn. Ìwọ tó ti fẹ́ rú bàbá wa yẹn rí, bàbá tó ti bímọ fún bàbá Ìbàdàn yẹn, Ọ̀yọ́ Aláàfin, you now went and rolled yourself with. In fact, the way the guy is just insulting him is just so annoying. Please, if life happens and you find yourself in the position of just single mother, please and please don't because of that wá sọ wípé any available ọkùnrin you want to go along with. Kíní yẹn tiẹ̀ ti wá so much, àwọn èèyàn ti wá sọ di bàbàrà wípé ẹ báwọn obìnrin ṣe máa ń ṣe nìyẹn, they are looking for owó, they are looking for fame. Ṣé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé bí ṣe máa ń ṣe nìyẹn, kò rí bí ṣe máa ń ṣe gànàgànà tẹ́lẹ̀ kí lè tó fi lọ rèé bá. Unfortunately, nígbà tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ sí female gender, you see a whole lot of men, àwọn gan táwọn gan ní low self-esteem tẹ́lẹ̀, you see them, they will be rejoicing on somebody else's misfortune. Kò ṣe gbogbo ṣe rí ìgbà míì ignorance ló máa ń ti obìnrin míì lọ sí ibi tí máa ń lọ. Àìmọ̀kan, ìtìsúngbà tó bá débẹ̀ tán, ṣé tọ́mọ yẹn bá rí wípé bí ó ṣe mọ disgrace òun leléyìí, ṣó tiẹ̀ máa go along? Ṣó máa go along with him ni? Please, if God has helped you and you have gotten to, if she's an ordinary person, tí ò fọ́ barí, she was not a queen, nobody knows anything about her. Ọ̀rọ̀ yóò kò ní important létí èèyàn tó yẹn náà. But because of the fact that she has a name, a reputation with the late Aláàfin,
ó jẹ́ kí nǹkan yẹn kó tiẹ̀ wá catch attention àwọn èèyàn, kó tiẹ̀ ké tí àwọn èèyàn wá náà ó sí. And it's because of the fact that the person that it happened to is somebody that is a public figure. It's happening to some people tó kì í ṣe public figure. Tó jẹ́ wípé you just open your eyes, you go and just associate yourself with just anybody. You don't even care what the person can do to you. Fine, you may be ignorant of it before, but the moment you get to know, why not stay away? Tó bá jẹ́ yàrá kan ló lè afford, ta ló sọ pé tó bá gbé yàrá kan lẹ́nìí, the next 2 years inú yàrá kan yẹn ló ṣì máa wà. You can grow, but nígbà míì people want to live above their means. They want to associate with stars, they want to associate with àwọn public figure, which will eventually roll you on in the mood. Please, let's be careful. Torí àwọn obìnrin bá ṣe wà yìí, bá ṣe dùn mọ́ òun la wà yìí, Ọlọ́run má jẹ́ kéèyàn ra burú ni. Téèyàn tí betrayal kan bá ṣẹlẹ̀ ní ìsìn, bóyá nìkan betray èèyàn kan tó lọ disgrace ẹ̀ lórí social media, a whole lot of people, obìnrin yẹn náà máa búrò wọn point accuse finger sí, wọn ní ro wípé tẹbí táìmù kan wà táwọn méjèèjì yìí ti wà in good time, ṣebí out of love ni wọ́n ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe. Lady kan báyìí Lámìdí àbí kí lorúkọ ẹ̀ tí bọ̀bọ̀ kan gbé òwò ẹ̀ síta ń gbà yẹn, ṣebí lady yẹn làwọn èèyàn ń bú. Wọn ti imagine the fact that these people they were once together, they were once in love, ojú ìfẹ́ ni wọ́n ti ṣe àwọn nǹkan yẹn. Nobody will say that. Please, Ọlọ́run ò ní jẹ́ kí á ṣìṣe, orí wa ò ní gbàbọ̀dè. The world is not that lenient with the female gender. World ò wà lenient with the female gender. Please and please, don't go and roll yourself in the mud. And most of the time, mo máa ń sọ, that's why mo ní tá a bá ṣe ń sọ̀rọ̀ sex and moral, let us talk about singleness and celibacy. Torí bá a gbíjú bẹ́ẹ̀ lọ, èèyàn tí ò ní lọ́kọ tí Jésù ó fi dé. Èèyàn tí ò ní níyàwó tí Jésù ó fi dé. Àdẹ̀lẹ̀ lọ kó wọn dà sáàtàn. Ọ̀rọ̀ kan náà la sọ fún àwọn náà tó máa hold wọn together as a single that they are. There is nothing that is wrong with singleness. Even if you desire láti níyàwó àbí láti lọ́kọ, if life has brought singleness to you, you have to embrace it and learn how to live it wholeheartedly. Torí tó bá jẹ́ single mother ń sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì láti mọ̀ pé onídìí ọkọ á fẹ́, torí pé ó jẹ́ single mother á fẹ́, but ìyà tó máa fi jẹ́ fi jọ mẹ́ gan, wàá máa regret pé kò tiẹ̀ tí máa gbé single mother life gan, ó better. They use marriage to scam people ni. Wọ́n fi marriage scam àwọn èèyàn. Ọmọbìnrin yẹn ó lóun ṣe advertisement, òun join video ẹnìkan, àwọn jọ ń polówó ọjà, pé so ó wá send request, òun á gbé request yẹn, ló bẹ̀rẹ̀ sí ń bú, ló bẹ̀rẹ̀ sí ń disgrace ẹ̀, ló ń call her names. Ṣáwọn tẹ́ ń fẹ́ náà nìyẹn, sáwọn ọkùnrin, I don't understand. And eléyìí tá a rí là ń sọ nítorí wípé ni yìí jẹ́ public figure. Tó bá lọ jẹ́ àwọn tí ò kì í ṣe public figure ni, a whole lot yìí, Adeolalawa, thank you for the roses. A lot yìí làwọn èèyàn go through in life. Even in relationship, ẹ mọ̀ lẹ́ẹ̀fẹ́ yàn yóò mọ fún yín ní public disgrace, yóò mọ insult yín in public. Mo rántí ìgbà kan tí mò ń ṣiṣẹ́ lọ́fíìsì kan, ìkan nínú wa wá bímọ ní ọ́fíìsì yẹn. After tá a ṣe tán, a ṣáà lọ sílé wọn, adarí lọ ọbẹ̀ fún kọ́mọ yẹn. So ọkọ ẹni tó bímọ, because èyí tó bímọ yẹn obìnrin ni, tó ọkọ ẹ̀, the ọkọ is àwọn uniform men yẹn ni, àwọn force. So àwọn staff wọn míì náà wá, míì wọ uniform, míì wọ uniform. Àwọn èèyàn ńláńlá náà wà ń bẹ̀. Náà bá ní kán fẹ́ wá pín oúnjẹ, kán fẹ́ pín oúnjẹ o. Nídìí yẹn bá dẹ̀ dìde, ó dà pé mo ti sọ̀rọ̀ rí lórí platform mi, ẹ̀pù ọ̀rẹ́ òun káwọn jọ pín oúnjẹ fáwọn èèyàn. Ní etí ọjọ́ jòkó, wọ́n bá ní gẹ́gẹ́gẹ́gẹ́ go and sit down jọ. Is it elephant like you that they are calling to come and serve? So ọ̀gá yẹn náà sáà jókòó pẹ̀lú ṣéèmù yẹn. Mo bá rálẹ̀ mú, mo wá ń bí ọ̀tá àjọ wà ní ibi iṣẹ́ tá a jọ wá bí kò mọ̀ léèrè pé ẹ dákun kí wọ́n ṣẹlẹ̀. Wọ́n bá ní àkẹ́ni boyfriend díẹ̀ mọ́ ni. Wọ́n ní bí tí mo bú nu, bí tí mo pè elephant nu. Lésùra sanra díẹ̀, gbogbo sísanra rẹ̀ náà wáyá lójú kékeré báyìí lọ. Wọ́n sì lónìí mọ́ kówó fún bọ̀bọ̀ hùn. Mo ní how man go carry your cost sit down? You know they do anything. You can't, they count money give am. Here they call you elephant. They insult you for public. Irú style wo nìyẹn? Mo wá wò wípé ní ìsìn báyìí òun náà máa fọkàn balẹ̀ pé òun ti wà, èèyàn kan gba lé fóun, òun wà nílé tó kùnrin gbà fóun, òun wà nílé ọkọ nu lójú ara rẹ̀. The same ọkọ that is insulting you, giving you public disgrace.
giving you public disgrace. Bẹ́ẹ̀yàn ti wáyé pé èèyàn rí lèèyàn rí o, kì í ṣe gbogbo èèyàn ni ó lọ́kọ, kì í ṣe gbogbo èèyàn ni ó níyàwó. Tó o bá sì sí nínú destiny ẹni tí ó lọ́kọ, bó o bá fagídí lọ́kọ ìyà lọ máa bá kúrò ńbẹ̀. Ọlọ́ọ̀bá ń gbọ́, ìyà lọ máa bá kúrò ńbẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Tàbí tó o lajú ẹlẹ̀ dáadáa. Torí mi ìmọ̀ kan tó máa ń ṣe gender mi tó jẹ́ pé wọ́n máa ń crave fún, some of them crave for things that are unnecessary. Life happens. Life happens. That's why bí mo wà yìí mo sọ lẹ́ẹ̀kan mo ní I don't condemn people because kì í ṣe gbogbo èèyàn tó bá rẹ̀ ní condition tó bá rẹ̀ lẹ́ni ló plan ẹ̀ ṣẹ́ni tọ́kọ ẹ̀ kú sórò pọkọ òun ó kú ni. Yàtọ̀ fún àwọn tí wọ́n ní wọ́n pọkọ ọ̀tọ̀ làwọn ìyẹn exception làwọn ìyẹn bẹ́ẹ̀ normal. Even if tọkùnrin yẹn tí wàá rí ò bá dá gan ọ sì mọ wò pé kọ́lọ́n sáti ẹ̀bọ kó sínú ọjọ́ kan kó tiẹ̀ ṣe ń jì. But life happens, the man died. Àṣìwọ́n èèyàn kan tó kú níjẹta yìí, very young guy, àjọ serve l'Anambra ni. And the guy just died, wọ́n ló slum ló dẹ̀ kú. A guy that is in his 30s, he just died. And so that is life. So imagine kó wá jẹ́ kó ti níyàwó bẹ́yẹn, condition wo nìyàwó yẹn máa wà. Ṣó ever imagine pé irú yẹn lè ṣẹlẹ̀ sóhun. Ni mo ṣe sọ pé nígbà míì whatever thing tí life bá mú wá, let us always pray and make a positive use of it. Nígbà míì téèyàn bá lost relationship àbẹ́yàn lost the marriage gan, the next thing is not relationship. Because at that time oríṣiríṣi ọkùnrin ló máa wá torí pé wọ́n ti believe pé àwọn ti róbó ọ̀fẹ́. I'm telling you, tí ìwọ ò bá wá gbọ́n tó ò bá wá wise, Ọlọ́run má jẹ́ kéèyàn ti place wọn lọ́wọ́ tán kójú èèyàn tó wálẹ̀. Orí wo ní àbọ̀dé torí mo kàn wá imagine gẹ́ ẹ̀yẹ́wó gbogbo ọ̀rọ̀ ṣákaṣàka tó ń sọ sí òun ṣe kinní kan òun ṣe kinní kan fọ́rẹ̀ ẹ̀ òun ṣe kinní kan fọ́mẹ̀. That is irú ọkùnrin yẹn. Is it because he sings or because he's a star that everybody is rushing to go and meet him? I don't understand. Ọlọ́run má dà wá láàmú, wọ́n ní marriage is a scam. Some of us have to run for our life. It is so terrible. Ẹ jọ̀ọ́ àwa tá bá fẹ́ join ẹ jẹ́ ká send request o. Let's send request either on Facebook, YouTube, Facebook or TikTok. Ẹnìkan send request lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ mo switch device yẹn ni. So ẹ jọ̀ọ́ àwa obìnrin ni mò ń bá sọ̀rọ̀. Ní dúró ń sìn kódà kó lọ́kọ gan wọ́n wá nǹkan míì bù ọ́. Bó lọ́kọ wọ́n bù ọ́. Bó rọ́mọ bí wọ́n bù ọ́. Bó bí wọ́n gbọ́ lé lọ́mọ rẹ̀ òjò kò jọ bàbá rẹ̀. A lè ní òjò yá kò jọ bàbá. Bó bá sì ní ò márì wọ́n ní òníyàwó nílé. Bó bá lọ́kọ wọ́n ní kò sí. That's why just live your life according to what pleases you and pleases your creator as long as you are okay with it. But in a situation whereby kò fẹ́ please èèyàn, ṣé mọ̀ pé nínú àlàyé tí gẹ̀ yẹn ṣe ó ní kó má dàbí wípé òun ò kàn wá léèyàn kan ọmọbìnrin lòun nígbà tó wọ́n jọ ọmọbìnrin so you cannot stay without a man nígbà tí ìṣe forever lasting. Nísìnyí tó wá ti lọ associate ara ẹ̀ mọ́yàn sìn the past 5 months or 6 months to this time, ṣé anybody rí àṣírí ẹ ni? Ṣé anybody ever see your àṣírí ni? Ṣé ẹ rí nígbà míì tá a bá take solace in God, we will continue to make mistakes. I'm telling you, tá a bá rò pé lọ́dọ̀ human being láti fẹ́ take solace, tọ́lọ́run bá fẹ́ ràn yàn lọ́wọ́ á send èèyàn wá, bẹ́ẹ̀ yóò ní level táwa gan ti bá Ọlọ́run tá ti bá Ọlọ́run dá dé, yóò ní level tá ti bá Ọlọ́run dọ́rẹ̀ dé, yóò ní level táwa gan ti sunkún sí Ọlọ́run lọ́rùn dé. Bẹ́ẹ̀ nígbà tí àwa fúnra wa tí ó jẹ́ pé èèyàn inú èèyàn la fi gbẹ́kẹ̀lé wa sí is a problem. Báwo ló ṣe feel pé vacuum tí ikú bàbá máa dí ọ̀dọ̀ ẹni yìí ló ti fẹ́ rí? Ọlọ́run nìkan ní máa ń ṣàánú èèyàn fa. Nígbà míì Ọlọ́run sì mú kí gbogbo àwọn èèyàn kúrò lọ́dún èèyàn nítorí wípé Ọlọ́run fẹ́ fi títóbi agbára rẹ̀ hàn yàn. Láwọn téèyàn gbẹ́kẹ̀lé téèyàn fọkàn tán pé ẹni yóò lè dà mí kò lè já mi kulẹ̀. Ọlọ́run sì mọ̀ọ́mọ̀ jẹ́ ní wọ́n jọ kulẹ̀ kọ́ ọ lè sunkún padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run gbọ́ á fi lè mọ títóbi Ọlọ́run. Èmi dẹ̀ rí wípé ara àwọn nǹkan tí àwọn ìṣòro àwọn heartbreak àwọn trauma yìí tá a ti là kọjá yìí, ara àwọn nǹkan tí Ọlọ́run fi ṣe fún wa ni pé Ọlọ́run lò ó láti fi títóbi agbára rẹ̀ hàn. Nígbà míì tẹ́lòmíì ò bá ní problem kò ní súnmọ́ Ọlọ́run gan, whereby when we will come out of that problem we will come out better. So ẹ má jẹ́ àmọ́ fíò pé bóyá torí pa lost ẹnìkan ó ti create vacuum sọ́kàn wa, ẹlòmíì lásàrè máa wá immediately. Tó bá jóbìnrin ni you might fall victim.
you might fall victim. ọkùnrin lè sáré léyàn míì tó bá wá jọkùnrin yẹn lè wá rí ọ̀dà ìwà wèrè yẹn náà tó wù fún yẹn náà but pé yóò sáré léyàn míì yẹn á sáré rí ní time yẹn to another because the time tó ti wà heartbroken yẹn you are vulnerable. Only I'm still married with 3 beautiful children. I have 21 years, but we are separated because it's toxic. Divorce can take a lengthy time. Bẹ́ẹ̀ni now, it takes a lengthy time. Kì í ṣe nǹkan tó jẹ́ pé wàá sáré wà healed. Because normal tó bá yẹ pé any good plan fóun ni àdúgbò yìí lòun sáà ti ṣe sisi. Kì í sì ṣe pé òun ṣèranù nígbà sisi. Condition ló kàn dé tóun ní problem. Ó ló yà òun lẹ́nu ló bá ní kóun má dáhùn ọkọ òun tóun fẹ́ yẹn gan kan tóun bí yín léèrè òun nìyẹn. Òun sọ fún yín pé ìgbà tẹ́ ẹ rí wípé òun ṣì wà ní sisi tóun ò tí ì má rí yẹn tẹ́ ẹ bá sọ pé fẹ́ òun á fẹ́ kẹ́ ẹ fẹ́ òun náà kí nǹkan tó dà wọ́n pọ̀. Ṣùgbọ́n ní ìsìn tẹ́ ti rí wípé ọ̀tá òun ti di single mother sí ẹ rò pé ti róbó ọ̀fẹ́. I told her we will reconcile you. Ó ní gbogbo àwọn tí wọ́n wá ṣe bí ìpáwọn rí orí tóun dẹ̀ ṣe sisi ń bẹ̀. Ó ní wọ́n ní good intention ni wọ́n ti wá bá òun nígbà tó ń ṣì wà ní sisi. Mo like èèyàn tó ronú bẹ́ẹ̀ yẹn tó bá yẹ pé ní tí ò láròjinlẹ̀ yín irú bọ̀dá àgbà ìjà yẹn yóò ti mọ̀ gbà fún. Ó rò pé bóyá ẹ fẹ́ bóun àtọkọ òun dá sí ọ̀rọ̀ ìjà wọn ni pé ẹ fẹ́ bóun parí ẹ̀ ni òun ò mọ̀ pé ẹ fẹ́ toast òun ni. Ó lóun á sọ pé ṣé ẹ fẹ́ òun ni àbí kí ni nǹkan tẹ́ ẹ pè òun sí bí sì ṣe mọ̀ rí nù wọ́n lá pé bọ̀dá yẹn jẹ́ ni tó ti mọ̀ ní a máa wọ ẹwà tó bá ń bọ̀ abọ́ mẹ́ra kúlí bọ̀ abẹ́ ra súwìtì bọ̀ ó lè bọ́ ra sẹ̀mó 2 kg bọ̀ tó yóò bò ní tó bá dó ẹ tán bí èyí tó gbé ọmọ ọlọ́mọ síta yìí bí ó ṣe gbé wọ náà síta nìyẹn. Ọlọ́mọdé àṣẹ̀sìn ṣé ẹ rí nígbà míì tí Ọlọ́run bá kẹ́yàn gẹ́gẹ́ bí obìnrin kì í ṣe gbogbo ìgbà ní ìwà náà máa wá star kiri àbí public figure kan o. God can give you somebody who is not a public figure and you will stay there and you will have peace. Ó sì mọ grow lọ kì í ṣe gbogbo èèyàn ní public figure tó jẹ́ pé òun àtọkọ ẹjọ́ àwọn wọn máa ń jìyà ìyàwó wọn ń gbádùn wọn ń ró àwọn ìyàwó wọn ojú wọn lẹ̀ wọn yìí dẹ̀ alẹ́ àwọn ò gbádùn ààrẹ lọ́rọ̀ àwọn star yẹn especially àwọn artist yẹn àwọn ìyàwó wọn gan ìfẹ́ yẹn tẹ́ ẹ fi pè bóyá ẹ fẹ́ sincerely. So when you are at play, you learn how to censor your words. Section post yẹn wọ́n láwọn obìnrin náà mọ̀ to censor your words. Section post yẹn wọ́n láwọn obìnrin náà mọ̀ ń wá wọn. No be them dey wá obìnrin na obìnrin dey wá them. You can pray earnestly and fervently o. Nígbà míì a máa ń rò wípé with the status. Nígbà míì a máa ń rò wípé with the status and level tí mọ̀kẹ́ oníbúrẹ́dì ẹ wò level tí mọ̀kẹ́ oníbúrẹ́dì ẹ wò they all the same we know that jẹ́ ká rí
retire, I want us to ẹ jọ̀ọ́ tá bá ní any contribution ẹ já fi sí comment section. So in summary, nǹkan tí mo ń try láti sọ ni wípé let us always think twice before we take steps and decisions. So yé wa bẹ́yẹn, especially when it involves the other person, because ẹni tó jẹ́ pé ó lè jí lọ́la kó bẹ̀rẹ̀ sí ní máa disgrace ẹ, kó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀sọ̀kúsọ. Èèyàn mélòó ló fẹ́ convince pé gbogbo nǹkan tó ń sọ yẹn irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Kò dẹ̀ ní nìkan ṣe tí ó fi ọ́ ṣe, yóò sì tún bọ́ ayé ọ̀tá ẹ jẹ́ fún ẹlòmíì tó ò bá wúlò fún. Àwọn ọkùnrin míì máa ń ṣe bẹ́ẹ̀, kò ní fẹ́, kò dẹ̀ ní jẹ́ kẹ́ni tí ó fẹ́ fẹ́ ó ti máa ba ayé ọ̀tá ẹ jẹ́ kọjá normal. Àbí ńgbà téèyàn bá múyàn tó gbéyàn sáfẹ́fẹ́ bẹ́yẹn, tó sọ adúrú ọ̀rọ̀ bàǹtàbàǹtà yẹn nípa ẹ̀, tó sọ adúrú ọ̀rọ̀ bàǹtàbàǹtà yẹn nípa ẹ̀, rí wípé àfẹni tí ò bá ní ojú tì nìkan, wọ́n lójú tọ̀rẹ́ mi lánàá ojú òtì mi, ẹni ọ̀hún ò lójú tì ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ó tọ́ wa sọ́nà. So ẹ jẹ́ kí n try láti retire. Ẹ jọ̀ọ́ ẹ má jà gbàgbé iléeṣẹ́ Landness Home and Property, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, fún gbogbo àwọn olóríire tí a fẹ́ ra ilẹ̀ ní Èkó, tá fẹ́ rà ní Ìbàdàn, tá dẹ̀ fẹ́ rà ní Ogun State. Ẹ jọ̀ọ́ there are several other places tán tún ti nílé tán ti nílẹ̀ sí. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ á pe nọ́mbà wọn 09066989877. Iléeṣẹ́ Landness Home and Property ní ajá sí. Bákan náà ẹ má jẹ́ ká gbàgbé Princess and Honey Paint fún gbogbo àwọn olóríire tí a fẹ́ kun ilé, àwa tá a ti kọ́lé wa tá a fẹ́ kun, then àwa painter tá a gbaṣẹ́ tá a fẹ́ ṣiṣẹ́, tá a bá nílò ojúlówó ọ̀dà tí gbélé yọ tí gbéṣẹ́ yọ, ẹ jẹ́ ká kàn sí iléeṣẹ́ Princess and Honey Paint 08030796686 08030796686. Wọ́n wà lóṣogbo, wọ́n wà nífẹ̀ẹ́, wọ́n wà níbàdàn, wọ́n wà káàkiri. Àwọn mọ́tò sì tún wà tí ó bá ní kó àwọn ọ̀dà wa lọ sí sáìtì ibi